ṣé múmu ni àbí lílá ṣé lílá ni àbáfiwẹ́ ẹ dákun ẹ láàyè mi o omi ojú eégún omi ojú eégún omi ojú eégún èèwọ̀ ni ẹ má fi wẹ̀ o èèwọ̀ ni ẹ má dán o. ṣé múmu ni àbí lílá ṣé lílá ni àbáfiwẹ́ ẹ dákun ẹ láàyè mi o omi ojú eégún omi ojú eégún èèwọ̀ ni ẹ má dán o èèwọ̀ ni ẹ má fi wẹ̀ o. ṣé múmu ni àbí lílá ṣé lílá ni àbáfiwẹ́ ẹ dákun ẹ láàyè mi o omi ojú ẹ̀yin kára ó lè bàbá. ǹjẹ́ ẹ ti gbọ́ pé àwọn ará abí ti tún mú jọ. ọjọ́ kí ni. àwọn eléégún lẹ́yìn tí wọ́n ṣe lọ́dún tó kọjá táwọn ìlú òdìkejì tí wọ́n wá bá wọn sọdún eégún tí wọ́n pa odidi èèyàn bí ẹni pẹran sí wa lọ́rùn bí àti ìrí ìjókòó kankan ṣe lérí ìyún ní bẹ́ẹ̀lẹ̀ nìyẹn tún ti délẹ̀ ní ìsìlá tó tún pọ̀ pé wọ́n ti tún mú jọ ọdún eégún. Kárólì Lúkòsì jẹ́ ń gbẹdùn lọ́wọ́ rẹ̀ gègé bàbá ṣe é ráwọn eléégún yìí wọ́n ń gbọ́ àfojúdi o àfojúdi pẹ̀lú wọn lọ ṣe é rí èyí tó kù tí wọ́n fi ṣe ọdún eégún kò pé ẹ̀tàdógún mọ́ ṣé ó wáyé káwọn eléégún wá lọ mọ́jọ́ ọdún eégún láì jẹ́ kẹ́ ẹ̀ mọ̀ bàbá ṣe é rí pé àfojúdi wọn bọ̀ kẹ́sì mọ adúrú akitiyan tẹ́ ẹ ṣe lórí èyí tó ṣẹlẹ̀ kọjá lọ bàbá ẹ jẹ́ ká pè wọ́n ká wọ́n jẹ́ kí wọ́n mọ̀ pé ọdún eégún ọdún yìí o ìdádúró mẹ́ nínú rẹ̀. ó sì mò ń jẹ́ ọ̀tún yóò dáa fún mi. àṣẹ. yóò yẹ kò ní yẹ lẹ̀. àṣẹ. ẹ̀yin ẹ máa wò mí o kì í ṣe pé mi ò gbọ́ o mo ń retí ìgbésẹ̀ rẹ lóye mi nígbà tẹ́ ẹ sì ti wá tẹ́ ẹ ti sọ báyìí gbogbo wa la kópa nínú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nínú ọdún eégún tó kọjá tí wọ́n fúnra wọn lóògùn tí wọ́n para wọn bẹ́ẹ̀ la sì ní ká a jókòó ká a jọ sọ kí wọ́n tó dájọ́ eégún mo kàn gbọ́ pé wọ́n dájọ́ eégún ni wọ́n dájọ́ tara wọn ni èmi baálé ọkọ ìlú èmi ni aláṣẹ ìlú yìí olóyè ọ̀tún màá rán oníṣẹ́ wàá lọ bá mi sọ fún alágbà wípé mo pa á láṣẹ ọdún eégún yẹn ò yá àgọ́ ò gbọ́dọ̀ bẹ́ o èmi baálé ọkọ ìlú mo pa á láṣẹ. pẹ́kẹ́ ò gbọ́dọ̀ gbé. bẹ́ẹ̀ ni. baálẹ̀ ẹ̀rọ olófòfò ń ṣe ẹni ò ní jẹ́ rí ibi tẹ́ ẹ̀rọ mi dé ń jẹ́ kọjá bẹ̀. mo jẹ́rìí rẹ̀. yóò rí pé mo rẹ́rìn mo tún kẹ́mọ fẹ̀ kòkòrò mo rẹ́rìn mú yẹ ẹ̀rí baálẹ̀ yìí ní pa mí bẹ́ẹ̀ni rẹ̀ ọ̀bá wa pa mí ẹ̀ yóò rọ̀wọ̀ wípé ká wá aṣọ fún un pé eégún bàbá tèmi ò gbọ́dọ̀ bọ́ ọ̀tá lẹ́gùn tèmi ti dájọ́ fún tó sì ti jẹ́ wípé ìjọ tá a bá dá kì í ṣe kì í sì yẹ ọjọ́ náà sì gbọ́dọ̀ yẹ kò lè ṣe kò lè yẹ ẹ̀wá wò ó torí inú ọ̀rọ̀ rẹ tó ọ̀ṣọ́ mo rí pé baálẹ̀ fìgbéraga sí ọ̀kága òkè báyìí èmi náà wá ń sọ̀rọ̀ sókè báyìí wípé tí n bá gbégún bàbá mi bọ́ta níjọ́ náà lọ́hùn gbọ́gbọ́ kan lòun náà ọlọ́ọ̀kan tí máa kó lọ jàjálẹ̀ káàkiri àbí bẹ́ẹ̀ kọ́ ẹ̀kọ́ kàn gidi gan kú tí ń kó lọ jàjálẹ̀ káàkiri kọ́ wá fẹ̀mí wọn ṣòfò níwájú mi kó ní wọ́n wá pàdé mi láàrin ọjà ká ní kí n kégún bàbá mi wọlé padà ìgbà náà ni ó tó mọ̀ wípé eégún jégún òṣáájú òjì adúláwọ̀ láti jàkadì kan sọ fún báwọn. àgbà bàbá rí o ṣé ẹ jẹ́ má dọ́dọ̀kúdọ̀ o baálẹ̀ ń pàṣẹ ní ẹ̀ pé ẹ yà ṣẹ̀ baálẹ̀ padà bẹ́ẹ̀ bá dọ́dọ̀kúdọ̀ o bẹ́ẹ̀ bá ilé kégún bàbá yẹn kan jáde nínú ìlú yìí. a ní baálẹ̀ ní kégún bá jáde ẹlẹ́gún ò jáde kégún bàbá yẹn bá jáde wà lọ ìṣẹ̀lẹ̀ nínú ìlú. mọ̀ wọ ẹranko ní ahálẹ́nu yìí ọyẹ ń fi ọ̀pàrọ̀ kú sí baálẹ̀ yín ọ̀ni kó lè bá a mọ̀ wípé ẹni kúrú láàmì tó nínú wọn ọ̀dà òde rẹ̀ gan ò ṣe é rí kò ṣùwọ̀n ń ọ̀rọ̀ gbọ́ mo burú lẹ́yìn èmi tata iṣẹ́ kan ọ̀rọ̀nà tí dẹ́lẹ́sẹ̀ ń ṣòbíà
ẹ̀rín baálẹ̀ sì ń pa mí ẹ̀rín rẹ̀ ń pa mí afàlàjálẹ̀ tí n bá ti mẹ́gùn bàbá mi bọ́ọ̀tà kọ́ wá dání lọ́nà èyí ló fi mọ̀ wípé ikú ni mi ń rè sárùn. ọmọ ṣe o ó rò pé ogbó dákòókò mi tán yányán ọba mi ń bẹ̀ ọbẹ̀kùn mi bùrà baálẹ̀ ìwọ̀ṣẹ́ ẹlẹ́rẹ̀gbẹ̀. àgbà bàbá mariwo èmi pa àṣẹ baálé ọkọ ìlú pàṣẹ ó jẹ́ káṣẹ mi kú bẹ́ẹ̀ onílùú kan ò ní jẹ́ kílùú ẹ̀ tú mo pa á láṣẹ wípé kò sí ọdún eégún àgàn ò gbọdọ̀ bẹ́ẹ̀ mo ránṣẹ́ sí ọ ó wá ránṣẹ́ burúkú sí mi sí èmi baálẹ̀ bí ìbáṣà ìfẹ́ ni pé ní àìfèèyàn tí mọ́ra oko ó sábà ń tẹ́wọ̀lú alàgbà kò tọ́ sí ọ lẹ́nu àṣẹ mi náà ni ó sì kú torí èmi mo nílùú ìlú ló sì ń pàṣẹ. ọkọ ìlú tó kí ẹ kàn ń sọ̀rọ̀ ni mo ní eégún bẹ́ eégún ọmọ jáde bàbá yín tó kú lórí kò yí àwòrán kọ́ lọ jẹ́ ń mú rẹ̀ ọmọ mi ju bí gbogbo yìí ṣe máa ń lọ ẹ̀yin náà má sì ṣàbèrè ṣe èmi bẹ́ẹ̀ ṣe ní pé kẹ́gbọ́n ọmọ jáde iṣẹ́ tẹ́ ẹ rán sí mi ń kàn láyà mo kọ́kọ́ wò wípé ìmọ̀ránṣẹ́ kòrógùn ló fẹ́ pa orógùn olóyè ọ̀tún yìí tẹ́ ẹ rán sí mi kí n fi paropọ̀ àmọ́ mo tún wò wípé onílùú ò ní fẹ́ ó tú ẹ̀yin òwò táwọn kèèyàn tí wọ́n tẹ kàngẹ́lẹ́ ìkànnà lójú èyí tíjà fi bẹ́ẹ̀lẹ̀ ní inú ọdún tó lọ lọ́hùn. ẹ̀wọ̀n yìí wọ́n dẹ̀ ẹ̀bọ́n ní onílù wọn lọ́hùn ló kọ́kọ́ ti pa bọ́ọ̀lù tí ń jọ pé àtàrí ọ̀pá yẹn o àtàrí ọ̀pá yẹn ń bá ní láwọ̀ jẹ́ òkọ̀ bá yẹn o àtàrí ọ̀pá yẹn. wọ́n wá mú àtàrí wọn wá ń ṣọ́ máwọn ọmọ ọlọ́mọ lẹ́yìn mi wọ́n ṣọ́ àyẹ́dèjì ní àtàrí lẹ́yìn ọ̀rọ̀ báyìí láàrin kádìjú ọ̀gá tó báyìí mo wá pè wọlé kí wọ́n lè bá fi jẹ́ pé kí wọ́n mọ̀ wípé abẹ́ bàbá lọ́mọ bá kínní mo ṣiṣẹ́ ìyanu kékeré fún wọn eégún ètò ṣáájú wọn gangan tó ń tapẹrẹ wọ́n fà ké bàbá mi yọ mo ṣe hàn etí rẹ̀ bọ́lẹ̀ àwọn bí àwọn tó àròwọ̀ wípé bí ẹ bá tiẹ̀ wá ń pè nù ilé wọn ẹ̀gbọ́n ni ó tiẹ̀ ṣe máa gbọ́ wọn má lòlúwa rẹ̀ wíkẹ́ndì mo sì tún méjì ń padà ńlẹ̀ mo tún lẹ̀ mọ́ padà ó tún dúró te pọ́n àwọn gbogbo wọn ti mọ̀ wípé èèyàn ìṣètè bínú ẹnu tèmi yìí ti ṣe ń túrù nígbà tí bẹ̀ mí ẹ wá ní pé kẹ́gùn bàbá ẹ ṣé mi mọ dájà alẹ́ ni àbí alẹ́ mi ni mo faṣọ ya mọ́ ọ lórí baálé ọkọ ìlú àmọ́ kí ìlú ọgọgbọ rẹ̀ lè bá àṣẹ ń túrù àná ògbé àwọn alágbà lóríṣiríṣi mẹ́rẹ̀ẹ̀rin gbogbo tó yí aká wọn ti wá bá mi nínú ilé a sì ti ṣe ń túrù ọ̀rọ̀ náà gbogbo ẹ̀ tó lẹ́bi ti mọ̀ wípé òun lẹ́bi ṣé ń gbọ́ àmọ́ ìgbà tí a ṣe ń túrù ọ̀rọ̀ náà tán tí wọ́n mẹ́wúrẹ́ wá wọ́n má gùtẹ̀ wá wọ́n wá bẹ̀ mí láti mọ̀ wípé ìbáṣọ́ bá yajú gbùgbùgbù ìran jàdàjàdà làárọ̀ lọ̀rọ̀ ti tèmi inú tèmi náà sì ti balẹ̀ inú mi ti yọ sí ẹ nígbà mò ń ṣe ẹ lọ bí mo pàdé ìwọ olóyè. aláǹgbá ńgbà ẹ pàdé mi ẹ sọ̀rọ̀ fún mi ni ẹ pé ń jíṣẹ́ baálẹ̀ ni ẹ rán sí baálẹ̀. ẹ ní kọ́ sọ fún baálẹ̀ ṣe é rán níṣẹ́ sí baálẹ̀. ẹ jẹ́ ń bára bíi táǹtẹ̀nu ajábẹ̀ kan àpàdé mi ọ̀tá ń dídà fún baálẹ̀ ṣẹ́gbẹ́ ń bá débi bẹ́ẹ̀ díẹ̀ bàgbọ́ràn láṣẹ tọ́létí ọmọ rẹ̀ ẹ dákun ẹjọ tó wọn bá ti jà wá ẹ dákun ẹ kọlù. àgbà bàbá mariwo kọlù mọ̀ jẹ́ o. ẹ máa gbọ́ mi o ẹ lóòótọ́ bó o ṣe sọ ìṣẹ̀ṣe ò ní bàjẹ́ lórí mi ẹ ti bàṣẹ̀ṣe jẹ́ ní ọdún tó kọjá ẹ̀yin eléégún ẹ ti bàṣẹ̀ṣe jẹ́ bí a ṣe tún un ṣe lókù mo ṣe ní kí gbogbo wa pèsè kí irú nǹkan tó ṣẹlẹ̀ ní ọdún tó kọjá kó má bàa ṣẹlẹ̀ ṣùgbọ́n gbà tí ẹ ní ẹ ti yanjú rẹ̀ àwọn eégún olóògùn tí wọ́n ń sa oògùn síra wọn ibo lẹ parí ẹ̀ sí. àwọn alákàrà bá wò. ọmọ ọbàjọ ṣòkòtò ní àjọ kíjì pa ọkọ olúfìyàn ọkàrẹ ìlẹkẹ baálẹ̀ tó láàmì laka
wọ́n ti wá aṣọ mo ti fò lélẹ̀ fún ọ mo sì ti fewé ọmọ mọ́ wọn létí wípé èyíkéyìí àtàrí lọ́ba kéré bẹ́ẹ̀ tí n bá tún gbọ́pọ́ bá jù ú kò ní délé láàyè. ìyẹn jẹ́ abẹ́ mú bọ̀ ẹ̀yìn àwọn ọmọ mariwo tí wọ́n na wa lóde tí wọ́n jura wọn láàké èwo lẹ ṣe sí yẹn náà. ẹ ṣeun mo ti bá náà sọ̀rọ̀ kọ́ ní kálukú ọ̀fọ̀ ọmọ rẹ̀ létí gbogbo àwọn ètí ń tẹ̀lé ẹ lẹ́yìn àtàwọn olùtẹ́ kọ́kọ́ máa ń dá wàhálà lẹ̀ kí wọ́n wọ́ọ̀mù gbogbo wọn wọn gbọ́dọ̀ gbọ́lú ọ̀tẹ̀ tá a bá ti wà lójú àgbo ǹjẹ́ a bá ti ń pidán wọn gbọ́dọ̀ gbọ́lú ọ̀tẹ̀ kankan nítorí pé ìlú ọ̀tẹ̀ ní máa fa wàhálà lẹ̀ tẹríba fún mi ayé lọ bá mi mo ti jìbọn àti yanjú gbogbo ẹ̀ gbogbo wọn kálukú wọn sì ti gbabi tí wọ́n fì. àgbà bàbá mariwo. eégún jẹ́. àkànmọ́lẹ̀ bàbá òrìṣà. òjò tó pa láàgbà ìgbà mariwo ló pa inú mi sì á dùn báyìí bẹ́ẹ̀ ara mi yá gágá wípé ọdún eégún yìí nǹkan kan ò ní í ṣẹlẹ̀ yóò sì mọ ju ọ̀sẹ̀ òjòjò yìí sọwọ́ kówó ọmọ nàjà ayé ò ní í dèrò lọ́kùn lọ́rùn bí ọ̀bọ ṣọ́nṣọ́n báyìí nílé atare kan kì í di tiẹ̀ láàbọ̀ ilé rẹ̀ kún fowó yóò kún fọmọ yóò kún fún àlẹ́ ọ̀rọ̀ ní báyìí bẹ́ẹ̀ ṣe máa ṣe tìlú ó túbà tìlú ó tùṣẹ́ tágbóyún ilé ò mọ bí wẹ́rẹ́ àgàn yóò mọ tọwọ́ àlàbòsùn eku ó mọ ké bí eku ẹyẹ ó mọ ké bí ẹyẹ ọmọ èèyàn yóò mọ fọhùn bí èèyàn ẹ bá mi ṣètùtù sílùú bágan bá bẹ́ kégún jáde kí gbogbo ẹ̀. Amagun kalẹ̀. àgọ́ ọdún àgọ́ yìí. Ṣé o. àgọ́ ọdún o àgọ́ ọdún o. ẹ má ti bínú o a tó kàn yín. Lápá ọ̀dọ̀ wọn. Ẹ má bínú wọn gbé tọ̀dọ̀ yín. ẹ jẹ́ Àwa ti síwájú. ẹ lẹ́ o. Aṣọdúnmọ́dún làwọn wọn lóde aṣọdúnmọ́dún o. Aṣọ́ròmọ́rò ní ìṣàwọ̀ wọn lóde aṣọ́ròmọ́rò. Adé fún ọ̀làlà tí ìṣàwọ̀ ọ̀gbẹ́ ní bàbá látọdún ìtẹ́ àtòlá. Gbogbo ẹ̀yin ọlọ́jẹ̀ mo kí yín o. Ẹ káre lẹ́ ọkùnrin rè ọyẹwò àtàǹṣiṣọ bí nǹkan lọ. Bàbá o. Bó lọ́dọ̀ yín bẹ́ẹ̀ o. Àlàáfíà la wà. Ẹ̀yin àwọn alálẹ̀ wọn ò padà lẹ́yìn wa ètò títò lẹ́ ètò títò. O sì ní fi alẹ́ ń jà tọ́. Mú ṣàn Àyìndé ọ̀jẹ̀ ń wò fojú kan. ẹ̀gbọ́n wọn ẹ̀dín ọ̀jẹ̀ wọ́n ti lọ àgbòrò lọ pẹ̀lú àwọn ẹlẹgbẹ́ wọn. Ọ̀dà bẹ́ẹ̀ ẹ̀yà ọbẹ̀ ìyá ọmọ tá a bí lẹ́jẹ̀ tí ò lè ṣẹ́wó lọ. Àtọ̀rẹ́ la ẹgbẹ́ ṣe àtòkìtì la ṣẹ̀dá àgàrè. Ọ̀jẹ̀ ọmọ gbé àbí èjì alẹ́. Ọ̀jẹ̀ ó gbé àbí èjì òórọ̀. Ọ̀jẹ̀ ó sì máa gbé àbí èjì ìyálẹ̀ ta. Lórí akẹ́ lọ́dún àwo wọn lóde lọ́dún akẹ́ ló mú àwo òde ìlú lòun ará lòun agúnnù lòun àpàṣà. Ẹ̀dá lẹ́nu wọn dá tí a ṣí rere lónìí òrèrè la kéré fi pọ̀jù. Ohun tàkìrì bẹ́ẹ̀ pọ̀jù bẹ́ẹ̀ lọ lódùmarè ìgbàmú ìta àbáwí lónìí àṣẹ ọ̀ṣẹ̀ bẹ́ẹ̀. Òní tí àgọ́ ọbẹ̀ tẹ́gùn bàbá mi ọ̀ jáde lọ́la. Ọmọ ọmọ rí wọn. Ebi bàbá bá ń bọ̀ láti gbàlẹ̀ wọn ní ẹrù. Gbígbí. A sì mọ ṣe bíbí kí n padà má jè sí. Wọ́n ní orí kan mọ́ ìṣọ́sí lódò òkun. Bẹ́ẹ̀ pé bó la ṣe é kọ́. Wọ́n ní bẹ́ẹ̀ lè ṣàwọ̀ eégún gbogbo ẹ̀ lè ṣe é fi wá o. Ẹ lè ṣàwọ̀ eégún gbogbo ẹ lè ṣe tiwa. Bàbá lólùkété bàbá lólùkété bàbá lólùkété bàbá lólùkété. Kò ní bàjẹ́ o kò ní bàjẹ́ o obìnrin wọ̀ balẹ̀ lọ́dọ̀ wọ̀ o. Ẹ lè máa wé gbogbo ẹ lè ṣe tiwa.
ìpìlẹ̀ tán ẹ má fi àwọn aláṣà àti bẹ́ẹ̀ náà lẹ ìwọ́n tún yọjú ṣe é tẹ́lẹ̀ ṣáwó. gbogbo ẹ ò lè ṣe tí àwọn ẹ̀yìn máa wé gbogbo ẹ ò lè gbé tí Ayamu. Ayinde. Ìyá mi lẹ́jà tó mọ̀. Ìwé ẹ̀dá mi. Àwọn àgbàdo wọn ní ìyẹn ló ń jẹ. Ọkà lóògùn. Àmúlà pọ̀gùn. Bàbá. Àyìndí ọ̀jẹ̀. Àyìndí ọ̀jẹ̀. Wọ́n ti béèrè rẹ lọ àmúṣàn ọlọ́ọ̀lọ́ ìgboro. Bàbá. Ilé ọ̀jẹ̀ làdé là lọ. Bó lọ́hùn. Ọ̀hún dùn. Ọgbọ́n kan sí. Àmọ́ nǹkan yẹn lọ́hùn. Lédè. Àti báwọn yanjú rẹ̀ àti báwọn tún ṣe. Ọgbọ́n mi tí ó fà àmójútó àti báwọn ṣe àmójútó rẹ̀. Àwọn ọmọ rẹ̀ pé àwọn ò gbẹ̀ràn wa. Àwọn ti ṣáájú yín gbé wá. Àwọn àbúrò yìí ti ń yanjú ẹ̀ wọ́n ṣó lọ́ọ̀ni. Àwọn ọlọ́jà gan ṣẹ̀ṣẹ̀ ń dé àyìn ìyẹn náà ti jẹ lámúlùkẹ́ bámú. Mo á pín ẹ̀ lẹ́sẹ̀ dé òkè odò ń bẹ̀ mí. Òótọ́ ni a rí àwọn kan èrò pọ̀ lẹ́yìn rẹ̀ bìbá yín ló jẹ́. Àmọ́ ìyá yín ṣàwo oúnjẹ táwọn aládàá àjẹkù ilẹ̀ yìí ti gbé yìí ẹ wá ṣe é níbi Fúlàní bá ń ṣáré tí màálùú ń pọ̀ jẹ̀ òwe elétò ni ẹ ń jọ gbogbo òkúdùn ní ọ̀rọ̀ ẹ̀kọ́ máa lọ bẹ́ẹ̀. Yóò lè bá ní gbà yẹn ti há lọ fún. Ẹ káre ẹ lẹ. Òjò ò ní pọ̀ mọ́ kàn bẹ́ẹ̀. Ìjọba dìbò yẹn náà dìbò ọ̀nà.
àdó àgbà o. ìbọ̀ṣẹ̀ o ìgbé pọ́ká ìgbé péré ìbọ̀ṣẹ̀. ìgbẹ́dùn ló ṣe fún mi. ìgbẹ́dọ̀dún kan ló máa jẹ. ẹ lérí ń gbé sọnà bí òṣèlú ọmọ. òkú olúmọ̀rù wò lílẹ̀ lẹ́yìn o. àbẹ́ ògbà bí wọn ló gbé bàtà wọ sọ́nà ló fẹ́. bàbá máa rí o. ọdún ló yàbọ̀. ilé ò lè gbóná máa ń fún. àgbà ẹ̀rọ máa rí o. ó wàá bá mi kìlọ̀ fún gbogbo àwọn máa rí o tó kù pé ẹ̀yọ̀ kan wà o. kí wọ́n má jẹ gúúsù ni o. ẹ dákun ẹjọ́ o. ìrẹ́dẹ̀ ti sọ̀rọ̀ bàbá ti sọ̀rọ̀ o lọ́jọ́ ń ṣẹ̀dá wa yìí o. gbogbo ẹ̀yin tẹ́ ẹ kúndùn ẹ̀gúsí oníṣùkùṣùkù tí ó dì báyìí ìrẹ́dẹ̀ ní ẹ̀ má jẹ́ ẹ̀gúsí lásìkò yìí o. ó ní ká ṣe gàyà díẹ̀ fẹ́ gùsí o àní tẹ̀tẹ̀nujẹ́ o. àtẹnujẹ́ ò ní pa gbogbo wa o. àtẹnujẹ́ lọ́pàá ṣúlẹ̀ ìgbìrà kò ní pa wá o. ẹ̀jẹ̀ náà tún wá kọ́ máa lo bẹ́ẹ̀. bàbá ó ti sọ fún ẹ. gbogbo máa rí o oníṣẹ́lẹ̀ burúkú yóò abẹ́ ìfẹ́ bí ẹ máa lọ ẹ máa bọ̀ rẹ ẹ̀yin tẹ́ sọdún lẹ́sìn òye ẹ̀mọ́ fún ìlú ọ̀dún lẹ́yìn fún mi o ọ̀nà nínà yín fún mi ìlú ọ̀dún wọ́pọ̀ yín fún mi ẹ̀ ní kúrò bí ìta gbọ́pọ̀ mọ́ lé máa rí o ẹ máa rí pé ìwé lẹ́wọ́ ẹ̀hún wọ́n lọ ìwé ni mo wá ẹ̀hún wọ́n lọ ní ìṣọ̀jẹ́ káwọn mẹ́rọ̀ lọ
ìwọ làwa ò lọ. ìwọ làwa ò lọ. Egunjọbí. Èyí ti rí tá a fi rí ọ níbi ọdún tó ọ̀ wá bí ìbọdọ̀ oko àwọn eégún ọdún yìí. Egunjọbí ẹ lè rí mi ń bẹ̀ o. Ìdí àti túmọ̀. Ẹ lè rí mi ń bẹ̀ torí àwọn àgbà bọ̀ wọ́n ní tí a bá dàgbà ju bàtẹ́ onírùn lọ a máa bọ̀ ọ́ lẹ̀ fáwọn ọmọ náà. Sórí oyè eégún tí mo jẹ yìí oyè ìdílé bàbá mi ni mi ìrànjú ràn ó. O gbọ́ èmi ò lè wà ń bí ọ̀jẹ̀ kí àwọn ọmọ kéékèèké tán bí ìṣojú wa kàn máa fọwọ́ ọwọ́ rẹ wa mú. O gbọ́ tí ó bá yẹ pé mo wá tán bá dánrù rẹ̀ wò láṣà ọmọ tó bá dán wò mo lè ní kó ní ìsónú ilé kó má délé, mo lè ní kó rìn lọ́nà kó má tọ̀nà, mo lè ní kó sorun kan ṣoṣo báyìí kó fi gba ọ̀run alákejì lọ èmi panibọ́rò panibọ́fá èmi alágogo lékuléku èmi òkúrò tájìgọ ìran ọmọ jẹjẹ à ń lè bọ̀ lẹ́yìn Jagunlabi mi ńlára wájú ni ọmọ tó bá dán wò Ṣàngó pa bàtà yóò pa jẹunjẹun etí rẹ̀ kó má jẹ́ pé ọwọ́ mi nìkan ó ti bàjẹ́ mo ra jókòó jẹ́ sínú ilé mi. Ọ̀jẹ́ládé àìsí ńlé rẹ ni bọ́ ọ bá ń bẹ́ ńlé ọmọ pa àti parí ọ̀rọ̀ ọ̀hún sọ wá rí gbogbo àwọ̀ tí ń bẹ́ ńlẹ̀ ọ̀hún gbogbo rẹ̀ láti yanjú àti pé ọdún yìí ọmọ tó bá lórí òun ò pé òun fẹ́ dàbí ọdún nǹkan tá a gbé sí lọ tí ó sì dọ̀dọ̀ alẹ́ gbogbo rẹ̀ láti pèsè sílẹ̀.
àfẹ̀yí tí ó bá sori burúkú láàrin wọn àìsílẹ̀ rẹ ni. tó bá yẹ pé bó ṣe sọ ìyẹ́gun jọ bí lẹ ti yanjú rẹ̀ tó tọ́ a jẹ́ pé inú mi dùn ó wá ṣe nǹkan kan fún mi ó sọ fún gbogbo àwọn olóyè ọ̀jẹ̀ látòkè délẹ̀ ó wí fún wọn pé mo ní tó bá jẹ́ bẹ́ẹ̀ ẹ̀tàdógún ọdún eégún tá a sì ọ̀dẹ̀ mi láti ṣe. mo jẹ́rìí rẹ̀. ń sọ fún àwọn aya ọ̀jẹ̀ pátápátá nìkan fi lé pọtí kàn fi ọ̀dẹ̀ rókà kémi àti kájọ wá fi ọwọ́ bá dá ká fi banú ó tán náà mi ó kárí láì kárí. n ò tí ì ra amúṣan láàárọ̀ yìí. o tí ì ra amúṣan láàárọ̀ yìí ṣé ò kì í bá amúṣan sọ̀rọ̀. kí ló ti. kí ló ṣe tó fìbéèrè dáhùn béèrè lọ́dọ̀ mi. ẹ má bínú o. amúṣan òun ìyá ìgbélé ni tó yẹ pé òun mọ̀ kiri lẹ́yìn òòṣà èyàn eégún ní òun mọ̀ kiri gbogbo gbàlọ́sẹ̀ lọ́dọ̀ tiẹ̀ òun ò níjọ́sìn mi wò láì ṣe olóyè láàfin. ìyá mi. kí ló dé. ìyá mi. amúṣan ń wá mi o ń wá mi o mi fún lépè abiyamọ. máa mi lẹ́nu yín. bẹ́ẹ̀ni. nítorí ọ̀rọ̀ yìí. ẹ mọ̀ pé bọ́dún eégún bá dé gbogbo olóyè eégún pátápátá ló dé fún yín. ṣé ẹ mọ̀ bí bá a ṣe bí ọ̀jẹ̀ la bí amúṣàn bí ọ̀jẹ̀ ṣe pàtàkì tó bẹ́ẹ̀ náà lámúṣàn ṣe pàtàkì nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o bọ́dún eégún bá ti dé láì sámúṣàn kò sọ́jẹ̀ nu. ohun tó lọ ṣe náà kò bí ò bá gbé lásìkò ọdún eégún téégún ló dé hùn. téégún ló dé hùn ẹ̀ bó lẹ́yìn náà wà lọ báyìí. mo fẹ́ lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi. àwọn náà tó ń bá téégún lọ ó da ẹ lọ kẹwàá o ẹ lọ kẹwàá ẹ kí wọn lọ́wọ́ òde ó. ọ̀jẹ̀ níkẹ́ wọ́n ní gbé fún yín. ọ̀jẹ̀ níkẹ́ ṣé ohun tó ní ọgbẹ́ wá rí eléyìí èyí takoli kíni yáni aṣọ ṣé mo fẹ́ rán aṣọ igun kí lélẹ̀. ṣé bẹ́ẹ̀ bá ń ṣe oore fún yàn tí wọn ò bá dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ṣé kò yẹ kó sinmi oore rẹ̀ nígbà kan náà wà ń wọ̀ èyí tó kó aládùn tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ikán ò tiẹ̀ ti jẹ́. ṣé ọmọ rándú tó dàbí ilẹ̀kùn àkàbà tẹ́ ẹ bá dúró ó ti sá lọ kẹ́ ẹ tó wojú ẹ ó ti gbójú sẹ́gbẹ̀ẹ́ kan ṣé yẹn lẹ wá ń sáré tẹ̀lé lẹ́yìn. àmúṣan ẹ̀yin. kéré. ẹ̀yin ọwọ́ ni. tí n bá fi là ọ báyìí ẹ̀yìn rẹ̀ bọ́ lẹ́nu oníta wo ohun tí mo fẹ́ nù kò yí ọ ó ti gbà fún mi àmọ́ pé tẹ́sí tó ti gbà kódà. ṣé lóòótọ́. tó bá fẹ́ wọn mú ọ débẹ̀ rọ̀ ni àwọn pé tí ò bá rí mi kò lè sùn èwo ni kẹ́nìkan wá kó ta pólì kó wá ká hàn lọ́rùn. ẹ ṣáà jẹ́ ó máa kó o wá. wo èmi ò fẹ́. ẹ ń máa gbà á ẹ ti gbọ́. àmọ̀ pé wá jẹ́ ń rí ọ àmọ̀ pé. sọ ọmọ pé torí kọ́ mọ́ bá pẹ́ ìyá mi rẹ̀ ṣe ní ìtẹ̀lé ọ dákun ta ló fẹ́ lọ rí. mo sọ̀rọ̀ bá wọn mú wà ń bẹ̀rẹ̀. bá ṣe bá a pa ni ajá sanre eléyìí. àyìnà dákun já máa lọ. ti mú jù káwọn abìnrin mo ń bọ̀. àyìnà ìrìnà mo rí ọ. àmọ̀ pé kí ló dé tí mo wá pè ẹ́ látẹ̀kọ́ sí ẹ̀ tí mo fi mí tàkọ ọ̀rọ̀ sọ. ó mọ̀ bínú kí ló fẹ́ rí mi fún Àyìndé. olúwa ṣeun mo ti ń wá ọ̀nà láti rí ọ tipẹ́ àwọn àgbà sì bọ̀ wọ́n pé ibi tí oorun bá bá ìdíyẹ ní ti ń sùn mo rí pé òní tèmi àti ẹ pàdé yìí n tó wà nù mí mo sọ fún ọ wo mi nínú àbá yìí mo wo gbogbo obìnrin tó wà nù àbá yìí kò sí ìtò rẹwà tó ọ tọ́ ni wo mi sórí tó o bá sì wá báyìí lóòótọ́ ẹnu gbogbo ọkùnrin tó wà lábàáyé kò sí ìtò rẹwà lọkùnrin tó mi
àfi bẹ́ẹ̀ ò bá tán ra ẹ̀ mo wá fẹ́ kí ẹwà àti ẹwà kí wọ́n kọlura wọn. yóò máa lẹ́yìn ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn àjàǹtí ele. àìná. ọ̀rẹ́ wa. ṣé ò sí o. ẹ máa bẹ́rẹ̀ níyàn lọ́kọ̀ sí nǹkan. Wo mi àwọn ẹ̀yà mọ̀ pé èmi yìí wariwo ọjà ẹni tẹ́mi ń bá nájà lèmi ń wo tiẹ̀ bó tiẹ̀ kò sí jù bẹ́ẹ̀ lọ mo fetí síbẹ̀ ọ̀rọ̀ tí mo sọ fún ẹni o fún mi lésì. Àyìndé mo kúkú ti gbọ́rọ̀ rẹ̀ mo ti gbọ́ kò sí wàhálà mo ti gbọ́rọ̀ rẹ̀. Wo mi àmọ́ pé mo ti gbọ́ pólísì méjì o ṣé mo ti gbọ́ pé kí n fọkàn mi síbẹ̀ ó gbà àbí mo ti gbọ́ pé n ó máa lọ rò mú kàn bẹ́ẹ̀. wo Àyìndé mo ti gbọ́rọ̀ rẹ̀ yóò jẹ́ kanu méjèèjì tó ti gbọ́. tí ó bá jẹ́ ìlò ẹ̀rù ń bà mí o yóò jẹ́ èyí tí mo fẹ́ gangan. mo ti gbọ́rọ̀ rẹ̀.